Bàbá àwọn bàbá olórin ló bẹ níbí. Kábíyèsí. Ọlá Túndé pẹ̀lú ayé fẹ́lẹ́. Àjọ máa kọ Tùngbà. Tùngbà Amẹ́ríkà yá ṣàrà ọtọ. Tùngbà Amẹ́ríkà yá yíbóbó. Ẹ̀yin tèmi báwo ni ẹ gbà mí? Ṣé wa o? Lẹ̀lẹ̀lẹ̀lẹ̀lẹ̀lẹ̀lẹ̀. Ṣé wa o? Ọkọ máa ṣẹlẹ̀ ní wíkẹ̀ndì yìí. Ẹ má mi sè. I am blessed to have the legend around. The Lord bless you. Amen.